ẹ̀yin èèyàn mi àsìkò dédé àsìkò yìí ohun tá a fẹ́ bára wa sọ lónìí Yorùbá mi àbúkù tí mo gbọ́ lónìí kí ni àní wọ́n ní Àlàkẹ́ níṣẹ́ ló bá rówó yẹn àṣọwọ́ ọ̀gá ni níṣẹ́ ló bá lọ gbé fọ́gà abóore kó lọ́mọbìnrin ọ̀hún òkú láyé tá a wà yìí tí gbogbo nǹkan le kókó tó yẹ kó mówó kó lọ fi ṣe tó dáa fúnra rẹ̀ ló bá lọ kó fọ́gà. ẹ tún dé lékè yìí dé èké yọ fùrọ̀ mọ́tò gbáǹdì. kẹ́ni ojú ayé ní í ṣe ojú ayé ní í ṣe. ẹ dákun bọ́ bá wá sojú ayé ìwọ náà ṣe tí ọ̀run torí nígbà tó o ti wá tó o ti wé gèlè kẹlẹ́nu sọnù mo ti mọ̀ pé sọnù ló padà mú wá fún mi dákun kí n tiẹ̀ ń bẹ̀ bóun bá sojú ayé ìwọ náà ṣe tí ọ̀run bóyá ṣe ló tiẹ̀ lérò wípé ojú ayé ọ̀hún gan rọrùn láti ṣe àti ẹ̀kúkú mọ̀ bóyá bẹ́ni tí ń wò wáyé náà bóyá bóun náà ṣe máa ń ṣe nu tó jẹ́ pé béèyàn bá ti ṣe oore báyìí ojú ayé ní í ṣe ẹ wo ohun tí ò dá lórúkọ méjì kò dá náà ní jẹ́ Yorùbáwùmí sọ fún yín wípé ẹ lọ jáwọ́ kò dáa.